káàárọ̀. Mo ní kí n sáré yẹ nǹkan kékeré wò ní orí channel wa ní àárọ̀ yìí. A ṣẹ̀ bẹ̀rẹ̀ channel yìí náà ni. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan a lè máa fi èdè òyìnbó ṣàlàyé àwọn nǹkan kan, àmọ́ tutorial ní èdè Yorùbá ní orúkọ channel wa yìí. So a máa try láti rí wípé a sọ Yorùbá náà bó ṣe yé wa sí. Channel yìí máa jẹ́ channel tí a máa lò láti máa fi kọ́ àwọn èèyàn ní oríṣiríṣi nǹkan tó máa ní ìwúlò fún gbogbo wa. Èdè Yorùbá la dẹ̀ máa lò. Òun la fi pè é ní tutorial ní èdè Yorùbá. Tutorial ní èdè Yorùbá. Kí ló dé tá a ṣe fẹ́ máa ṣe tutorial ní èdè Yorùbá? A ní àwọn channels tó jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì la máa ń lò. A ní oríṣiríṣi platform tó jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì là ń lò láti fi ṣe irú nǹkan báyìí. Àmọ́ ìdí tá a fi wò ó pé ká bẹ̀rẹ̀ tutorial ní èdè Yorùbá ni wípé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé tá a bá ti ń ṣàlàyé nǹkan fún àwọn client wa, àwọn nǹkan kan ò yé wọn dáadáa tí a bá tí ṣàlàyé fún wọn pẹ̀lú èdè tí ó yé wọn dáadáa bí èdè Yorùbá tàbí pidgin English. So ìdí tá a fi ní ká bẹ̀rẹ̀ sí ní ṣe tutorial ní èdè Yorùbá nìyẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan dẹ̀ nígbàgbọ́ wípé èdè tá a bá fi kọ́yàn níṣẹ́ àbí tá a fi ṣàlàyé nǹkan fún tó bá jẹ́ èdè abínibí ẹni yẹn, nǹkan yẹn á yé e ju tá a bá lo èdè tí ò ń ṣèdè tiẹ̀ bí ká lo èdè òyìnbó tàbí ká lo èdè mìíràn tí ò ṣáà ń ṣe èdè abínibí ẹni náà. Ìdí nìyí tá a fi ní ká bẹ̀rẹ̀ channel yìí. And from experience, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ wa, ìgbà tá a bá switch sí èdè tí ó yé wọn dáadáa ni wọ́n máa ń tó lè understand àwọn nǹkan kan tí ó le fún wọn láti grab nígbà tá a ṣàlàyé ní èdè òyìnbó. So ìyẹn ni ìdí tá a fi bẹ̀rẹ̀ channel yìí. Àyè dẹ̀ wà láti translate àwọn oríṣiríṣi nǹkan tá a bá ń kọ́ lórí channel yìí ní YouTube. Àwọn èèyàn lè translate sí èdè ìbílẹ̀ tiwa náà, àwọn mìíràn bí pidgin English, bí Igbo, bí Hausa. Àmọ́ èdè tí èmi mọ̀ pé mo gbọ́ dáadáa tí mo lè sọ dáadáa lára àwọn èdè tó jẹ́ tiwantiwa níbí ni Yorùbá àti pidgin English. Hausa mi ò dangéré bẹ́yẹn, àmọ́ with time definitely a máa wá nǹkan ṣe sí area wọ̀nyẹn. So bá a ṣe bẹ̀rẹ̀ báyìí, a lérò wípé a ó ní àǹfààní àti máa fi ẹ̀kọ́ kọ̀ọ̀kan at least once a week, ẹ̀ẹ̀kan ní ọ̀sẹ̀, bágbára wa bá ṣe ká. Àmọ́ eléyìí ni bí introduction sí nǹkan tí ó jẹ́ kí a bẹ̀rẹ̀ channel yìí.
Mo lérò wípé ẹ máa gbádùn àwọn ẹ̀kọ́ díẹ̀díẹ̀ tá a máa kọ́ níbí. Àwa náà we are here to learn as well, and I believe that it will be a great one, learning experience. So ẹ já fìyẹn lẹ̀ báyẹn ná. Mi ò ní fẹ́ gba àkókò yín púpọ̀ jù lórí introductory fídíò yìí nítorí pé kò sí nǹkan púpọ̀ tó yẹ ká sọ níbí, òun náà láti sọ yẹn. Ìdí tá a ṣe fẹ́ máa ṣe àwọn ẹ̀kọ́ yìí ní èdè Yorùbá, tutorial ní èdè Yorùbá. A dẹ̀ lérò pé ẹ máa subscribe sí channel wa. Ẹ subscribe sí channel wa, ẹ dẹ̀ fún wa ní àwọn like tẹ́ bá fẹ́ràn àwọn nǹkan tá à ń ṣe, láti fi encourage wa ká lè máa ṣe irú àwọn fídíò báyìí sí. Tẹ́ bá dẹ̀ ti subscribe, kẹ́ wo bell icon yìí tó dàbí agogo yìí, kẹ́ make sure pé ẹ tẹ̀ òun náà. Báyìí ni kẹ́ lè máa rí notification anytime tá a bá post ẹ̀kọ́ tuntun. Ṣó yé yín? Ẹ jẹ́ n tún àárín yẹn ṣàlàyé. Subscribe button, ẹ bá tẹ̀ ẹ subscribe sórí channel wa. Ẹ dẹ̀ like channel wa náà. Then the bell button kẹ́ tẹ̀ láti rí wípé gbogbo ẹ̀kọ́ tá a bá ti ń fi sórí channel yìí, ẹ máa mọ̀ nípa ẹ̀ bó ṣe ń wọlé. Ẹ ṣé gan. See you some other time.